أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أكي يلوم الله أكبر أشكاتي قفان أبو محمد صلى الله عليه وسلم بقوة من تيوان شبوني شيري لهم ألفا وكل ما شبه أشير لأفهم آمين يا الله طبيك تي أفي بغا وصولوني هنا ني إسلام أن أبوشن تباو lori pe kini islam so nipa abortion ati pe kini awon afa fikiu kini alaye ti won se lori abortion a ri pe ko si aya alquran kan to ja se pe o lalafia to ja se pe so sori atani e pe e ma seyun ama aya ti awon afa oni fikiu ti won ma nsaba lo ti won ma fi se ri lori oro abortion ونا نايا القرآن تسوي بسم الله الرحمن الرحيم ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق القرآن ني ولا تقتلوا النفس التي القرآن ني بي اما شي با اوان امي تو جاسي بي كي التي حرم الله إلا بالحق اما غبمي اني كانكان افي كو جاسي بي اوجو اونا ايتو ki loju ona eto ni pe eni to gbemi eyan ke gbemi ti e na pada uru awon nbe lalqani so pe ka gbemi eyan le lori ninu aya qurani ti won tun ma nlo o na ni aya ti olodun ti so pe bi aye zambi kutila se lati bi aye zambi kutila ti ni pe to ba dijo gbele kiyama awon omo ti o ja se pe gbemi won lomo opolu alqani ni won ma beere lowo yin pe ki ese ki la won se te fi pa won ki la won se fun yin to fi ja se pe demi awon legodo iru awon aya alquran to ja se pe won ma fi ri fa lo si bi ke yan se abortion niyan ki wa ona wo wa ni pe sha ali abortion abi a le se abortion awon apa kan na awon afa won ni pe ati abortion o wa permitted rara ni islam awon kan ni rara iyan le se abortion pelu majemu ati pe lasiko at our conditions pe ki lo le fa ta fi so pe abortion yi o e je ase akoko awon ti won so hadith anabi wa muhammad sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam no be fi proof pe anabi wa muhammad sonu hadith yi pe adaku yujimahu khalquhu fi batni ummihi 40 yawman thumma yakunu fi dhalika alaqata mithla dhalik oni anabi wa muhammad sallallahu alaihi wasallam ona nabi ni gbogbo wa pọlọpata a ma benu iya wa ni ato a ma benu iya wa gẹgẹ bi ato fun 40 days lẹyin 40 days yẹn o ma dalika alakota o lẹyin 40 days mi n lati wa di ẹjẹ kiki o ma yako na mode wata o lẹyin 40 days kẹta laṣẹ wa di ba si ẹran to ma yori salo malako lẹyin 40 days kẹta yẹn to ba di 40 days kẹrin òun lọlọrun ba ṣe wa ran awọn malaika wa fuku bi iru won se wa pase olorun pase fa malaika npe e lo fi emi si dara won wa ani olorun ba wa pase npe o ya e pase nkan merin sodo re bi ka ti riziki a riziki ti o lo laye e pe wa jali iye odun ti o lo wa se ki ye wa mali wa mali ise ti o se to ba daye se ki ye a o se se eyan olorire eyan ni o je na boloshi eyan ibe na ni won ti pase re fun nta wa fe lo bi hadisi ta wa fa wa gbe wa yi o na ba gbe ha haula ijihadihi qabla an-nafkhi aru oni pe kemi to ko to ki emi si omo lara ohun ni time ti islam permit yi pe a le abortion akoko awon afa akoko ti won se pe awon ni pe rara to yi pe lati ma ti e se rara idi ni pe lati igba ti o ba ti wa n loyun yen ohun ni o ti di omo àwọn ẹlẹ́ẹ̀kejì ni pé rárá nítorí pé 40 days àkọ́kọ́ ó ṣì wà látọ̀ 40 days àkọ́kọ́ tó wá wà látọ̀ yẹn ó sì lè lo ọ̀sán rẹ́rẹ́ àti gbogbo tẹ máa ń lò yẹn kò fi flush ẹ̀ flush nìyẹn kì í ṣe kó ṣàbọ́ṣàn pẹ̀lú condition yìí pé á jẹ́ sí pé bóyá ìyá yẹn nǹkan méjì nǹkan mẹ́ta nínú kó jẹ́ sí pé ìyá yẹn bóyá wọ́n fún condition yìí pé tó bá lóyún yìí tó bá ní o fẹ́ bí ó possible kó gbẹ̀mí ìwọ tó jẹ́ ìyá tàbí kó jẹ́ sí pé oyún ṣìnà òun lóbìnrin yẹn ní tí òmẹ́ tó ní
tabi en ko ja se pe boya rape ni awon ona ti won gba pe to ba fi le to ja se pe won so pe ona yi o da ko se abortion yi ko se yin lopin igba to ba si wa le 40 days akoko awon lekeji won ni pe rara a gbodo se rara ni pelu hadith anabi muhammad sallallahu alaihi wasallam pe ijo kan awon obirin meji kan ja ibi to ti won ja yen ikan nu wa mu okuta o wa so bayi to loyun nigba to so bayi to loyun yen awon riwaya koko ni pe atoyun nu ati obirin yen ku o wa gbe lo soda nabi awon riwaya keji ni pe obirin yen o ku oyun nu e lo ku o jabo nigba ti won dodo nabi riwaya kan ni nigba ti won dodo nabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni pe ki won lo so jiya lori omo ti o jabo omo ti won ni miscarriage yen ki won si so ko si so diya fun iya ti o ku yen na ki won wa ki won mu eru lokunrin abi lobirin ki won fi san diya fun ti ya ki won si mu eru lobirin ki won fi san diya fun ti omo na to tun si pe lopin igba to birin ba ti wa nu oyun ma se o ti wa o ti domo to ba ti ready ma re to ba ti ready ma ready. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi.